lóni awa lati wa dupe fun eyin eyan mi ni eyin followers wa eyin fans wa ah adupe fun yin opolopo nitori pe bi o seyin ko sa wa eyin gangan le fi nje ki official omo we ko ma exist ama adupe fun yin o lóni ta wa na le so pa wa na ti de 5000 followers ijo wo la de ijo wo la bere na awon eyan gan mi mo so pe a kini iya eyin la mo dupe fun oju te fi wo mi oju mo ni fo owo te bi ba mi share video yowo na e ni fi gbomo si o ilera yin e ni fi patan ri nigba ah nigba kan ara temi na wa oke ri lagbo olohun gbigidi le mo ji lojojumo lagbo olo aisan ni fara yin se gbe lagbo olohun ah idunu to wa lokan mi lo lagbo olohun ibanujo ni kan yin na o oju te fi wo mi ah oju na e ni fi gbomo si e seun gan o digba o dojo kan lagbo olohun otun otun lati mo mu wa fun yin o dabo e mo jore yin o. We are still going higher. Bye. Have a nice day.